tí gbogbo ìlú péjọpọ̀ tí wọ́n ń bọ. tí gbọ̀ngàn rẹ̀ bá ń ká kòkó tó bá ń ká òòṣà lọ́jọ́ tó bá kó ní ẹ̀yìn lọ́jọ́ náà ni ó fàyà gbẹrẹgẹdẹ bí ọwọ́ àtọ́ àkílódé tóun nìkan ni nínú ọba wáyé ni. àríwó eléyìí ni a fi ń dẹ́rù bọ̀ lọ́wọ́ ẹni tó bá dìde sápá lónìí ó lè dọ̀lá kọ́ bá tán. báwo làwa ṣe lè fẹ́ kírú eléyìí kó tún máa tọ́ kàṣẹ́ lòmíì tí ìwọ ohun ẹ̀mẹ́jì bá wà lábàá wa irú òtún mọ́ wa lórí. ìgbà wo lẹ di igúnnugún tó ṣe pé wọ́n ni mo rí kí wọ́n tún gbẹ bọ̀ ìgbà wo ló dà kàlàmàgbò ìgbà wo ni wọ́n ti tẹ̀tẹ̀ bẹ̀rẹ̀ tí ń gbẹ́bọ orí ìrókò ògúndá ọ̀yá wèrè ni. èso oríta èmi ògúndá kan ìjọ̀gbọ̀n kan mo kéré fún ẹ láti kí àbí ìwé èso oríta. ṣẹ́yìn ò mọ̀ wípé tí wọ́n bá wá gé mi ògúndá kan ẹbọ tí wọ́n bá gbé lọ sóríta mẹ́ta ọjà kò ní gbà ní nítorí èmi ògúndá kan ìlú ìkan mo ti gbé oríta mẹ́ta ṣépè. sórí tó o bá fẹ́ ṣe dáadáa tó o fẹ́ ṣe dáadáa gẹ́gẹ́ bí ògúndá polówó gbàgbé àti ń bẹ́lẹ̀ ọmọ bàbá wa Fálékè sórí ó lọ sa ṣe sa ó dàfin baálẹ̀ tó bá débẹ̀ bàbá baálẹ̀ o ẹ kó lórí àpèrè o èmi ògúndá ló kàn. ìwọ tó ti pé ògúndá kan èyí tó ń sọ̀rọ̀ àlọ́ ògúndá méjì. adájọ́ máa bá wa ké nílé ayé ẹlẹgbẹ́ rẹ̀ àgbàdájú lé ọ̀. kankan lèwe náà jó ní wàdàwàdà lọ́mọdé tọ́pọ̀ ìtìsí bọ̀ ilé ọ̀pọ̀ ọ̀nà wá ní ṣe wé àràgbà ewé kan lògùn bọ́pọ̀ kan lògùn mọ̀nà hù òjijì tá gbọ́pọ̀ àró bó kìrì ṣàkóbá fojú kan ẹ̀ṣẹ̀ kan láti bọ̀. ẹni bí ọkàn mi ìmọ̀nà Àjíkẹ́ ìwọ ni mo fẹ́ràn jù Àjíkẹ́ ìfẹ́ rẹ gbà mí wò bí ọtí I love you ìwọ ni mo miss you orúkọ rẹ Àjíkẹ́ mo kọ́ sétí òkun omi òkun gbé lọ mo gbé sínú ọkàn mi ibi tí kò lè parẹ́ mọ́ o ẹ bá mi wà lọ ìfẹ́ ọkàn mi ni o ìmọ̀nà Àjíkẹ́ Alábí lẹ́ni bí ọkàn rẹ o ẹ bá mi wà lọ ìfẹ́ ọkàn mi ni o ìmọ̀nà Àjíkẹ́ Alábí lẹ́ni bí ọkàn rẹ o ìwọ ni ìfẹ́ mi o ìwọ ni mo yàn o Àjíkẹ́ wá ká lọ kájọ dọ́dọ̀ mọ̀ sí mi o mo rántí ọjọ́ tí mo pàdé rẹ o ó tẹ́ mi lọ́rùn ó dùn mí nínú ìfẹ́ rẹ fi wú mi lórí o nítòótọ́ ìrìnàjò ló yà wá o àmọ́ kò lọ o fógún ọdún ibi tó fi mí sí ọmọdé bàbá mi ṣe o Àjíkẹ́ ayáríyá Iman aya Alábí o ìfẹ́ ló so wá pọ̀ kò ní túmọ̀ títí dọjọ́ alẹ́ o. ẹ bá mi wà lọ ìfẹ́ ọkàn mi ni o ìmọ̀nà Àjíkẹ́ Alábí lẹ́ni bí ọkàn rẹ o ẹ bá mi wà lọ ìfẹ́ ọkàn mi ni o. ọmọ ìlú ibiṣẹ́ ti yá bọ̀. so mo ń lọ sí ibiṣẹ́ mi ò fẹ́ wálé nálẹ́ ní Ìbàdàn dé láti Tẹ̀ngú. Non, faut pas se cacher, c'est passé bon, je t'avais pas dit, faut pas te cacher, pardon. Donc, je vais aller à la Titangou aujourd'hui, faut pas te cacher, hein.
Bon, il a été secrétaire de la maison. Secrétaire? Oui. Ok, alors aṣọ lọ. Ok. Ok. D'accord. C'est madame là comme. Ok. Ok, merci. Bọ̀sán gbìyànjú forúgbàdùà má sún máa jókòó tẹ̀tẹ̀rẹ̀ ìgbìyànjú ló ṣàtọ́kùn kádàrá àdúrà ni òbí àti fẹ́ kó rí. Fúnkẹ́ ṣé bí wọn ni mò ń pè látẹ̀kọ́ tí mo ti wọlé. Mi ló ń pè bíi ti báwo. wọ́n á lè gbọ́ àtìgbà tí mo ti páàkì mọ́tò tí mo wọlé ò gbọ́n mi. Ṣé mo wá gbọ́n ṣé kí n já so ẹ̀ ni. ṣé ọlá ń pè mo pẹ́ má bínú. àtìgbà tí mo ti wọlé ni mo ti ń pè ẹ́ ò dá mi lẹ́yìn. Ìgbà wọn kọ́. Má bínú. Ìgbà wọn kọ́ jàmá. Ṣé wàá lóòrí kọ́ mi láti join láti ìgbà tí ẹ ti lọ mò ń pè é ògbàgbò ìgbà wọn kọ́. Ṣé ní bẹ́ẹ̀ tẹ́lẹ̀ wọn máa ń sọ pé àwọn obìnrin la ṣẹ́wó ìgbà ọlọ́kùnrin bí aṣẹ́wó ti rẹwà. Má bínú. Ìgbà ìtani ṣẹṣẹ́ kọ̀. Àṣàkẹ́. wá vieno kí ló máa ń ṣe àwọn obìnrin báyìí. náà àwa nǹkan tí a fẹ́ jẹ lọ adé ẹgbógun tiwa kí ló ṣẹlẹ̀. báyìí pé ó dẹ̀ lè rò bóyá mò ń ṣe kankan ní ẹ̀yìn tó ń lọ. Ìtẹ́lọ́rùn ló lè mú ní ṣàṣeyọrí nínú ohun gbogbo. Ìyàwó ilé ọkọ ó jẹ́ lọ ní tẹ́. bá àwọn ọ̀gá mi ṣe mítìn ni òun ló jẹ́ kí n kẹ́ jókòó síta. Lọ́yà báwo lọ̀rọ̀ tí mo sọ fún yín lórí fóònù? lórí ọ̀rọ̀ tẹ́ bá mi sọ àbí ẹ fún mi lásìkò díẹ̀ kí n ṣe àwọn ìwádìí méjì kan máa fún yín ní free back ṣẹ́gbọ́. Dìgbà wo lọ́yà tó inú ń bí mi gan ni o lọ́yà inú ń bí mi. madam ẹ ṣe sùúrù ṣẹ́gbọ́ ẹ ṣe sùúrù máa fún yín ní free back láìpẹ́ láì jìnnà ṣẹ́gbọ́ kò ní pẹ́. Owó àpèkánú kò. Ìtẹ́lọ́rùn ló lè mú ní ṣàṣeyọrí nínú ohun gbogbo. Lóòótọ́ mùsùlùmí ni ṣùgbọ́n èmi gẹ́gẹ́ bí ẹnìkan lọ́wọ́ ẹni mo bẹ̀. ṣé ó wá dáa kí ẹ máa ṣe òṣàlódò kí làbẹ̀làbẹ̀ máa mọ̀ ṣé ọ̀rọ̀ obìnrin ló wá kàn yín kan báyìí. Mr. Wale mo rò pé èmi àti ti bẹ̀rẹ̀ ní ìṣòro tó mẹ́ta. Ó yà mí lẹ́nu ẹ má fún mi ní egbò gidi ṣan. ẹ láyé mi kí n mọ ibi tẹ́ ẹ lọ gbọ̀ngàn. nǹkan tí mo sọ ni pé gẹ́gẹ́ bí mo ṣe yín lẹ́nu mẹ́ta yìí àti sẹ́kẹ́tìrì ó dà pé èyí méjì ẹ̀dọ́ nìkan papọ̀. kí má gbọ̀nà àkọ́rọ́ fún yín kí sọ̀rọ̀ tọ̀rọ̀ fún yín gan kí pùtù yín tún fẹ́ sẹ́kẹ́tìrì ṣé o tọ̀rọ̀ ni. èmi àti sẹ́kẹ́tìrì fẹ́ra. bẹ́ẹ̀ni. Mr. Wale gẹ́gẹ́ bí agbẹjọ́rò mi ṣé màá fẹ́ fẹ́yàwó kejì mi ò ti ní jẹ́ kẹ́ mọ̀ pé mo fẹ́ fẹ́yàwó yà mí lẹ́nu. wípé nítorí wọ́n díwájú ń dẹjọ́ ń dẹ̀yìn ń dà sọ. ó yà mí lẹ́nu. ó yẹ yín dọ́kà kò sí nǹkan tí ó jọ bẹ́ẹ̀ rárá ẹ gbọ́. bàbá ní pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ kí ni mo wá yìí. gbogbo nǹkan tí a bá ti fún ọ náà. àbí ẹ̀yin àti mi lọ́ọ̀yà ilé máa bẹ́ kan fún mi jàre. ọ̀dà ẹ pé ọlọ́tí ẹ̀ wá kí wá fún wa ní nǹkan tí. ojú ẹ máa dán ọ. Ọlá lọ́wọ́ ni o. Irọ́ jàmá máa tọ́jú ẹ̀kẹ́. Irọ́ ẹ̀yà ẹ̀ jáde. Ọlá jàmá ni. Irọ́ mo sì láìkí aṣọ ara ẹ̀ yìí. Jàmá ló bá mi rà bọ̀. Lóòótọ́. Ọlọ́run. Bí ọ̀gá máa dì bóyá kó o bá mi sọ fún ọkọ ìjàmá kó bẹ́ẹ̀ mi náà rárú ẹ̀ máa fún ẹ lówó. Kó bá mi pa wá. Kò sí wàhálà má jàmá ò sí lé báyìí o.
àárọ̀ yìí gan ló sọ fún mi pé òun lọ láti tẹ̀lé òun àti sẹ́kírítì tòun. lọ́lọ́run aṣọ wọn lọ o. wàá ṣó ti dágbére fún ẹ tẹ́lẹ̀ ni. àárọ̀ yìí náà ló sọ fún mi òun á dá o nǹkan tí mo sọ fún mi. irú lọ́wọ́ rẹ̀. ọ̀rẹ́ mi ṣé ọ̀rọ̀ sẹ́kẹ́tì àti ọkọ yìí ṣé kò wá gbà fúnra. máa rọ àwọn ọ̀rẹ́ tó sọ fún ẹ pé òun lọ láti tẹ̀lé kó o sì gbà fún. mo mọ jàmá ṣẹ́ ló lọ ṣe. wo ẹni tó bá kun ni tù lámbàjá yé o. jàmá ò lè ṣe bẹ́ẹ̀ jàmá kò lè ṣe bẹ́ẹ̀ mo mọ jàmá dáadáa kò lè ṣe bẹ́ẹ̀ ọ̀rẹ́ mi jẹ́ ká mẹ́nu kò bẹ́ẹ̀ tí aṣọ pátí tó sọ yẹn báwo ni. ó yà. òkè bá títí ọ̀la màá pè màá mọ bá a ṣe fẹ́ ṣe aṣọ yẹn gbà. ọmọ pé wíkẹ̀ndì náà ti dé. ó ti dé tán. òun èmi náà ní kí n sáré wá rí òkè báwo lọ́rọ̀ ajé ṣe ń ta àwọn ọmọ ń kọ́. ọ̀rẹ́ mi ọ̀rọ̀ kú ìjókòó. ọ̀rẹ́ mi bọ̀rọ̀ ni. pé wà á rán. ó tó jọ mẹ́ta. ìjọ kan pẹ̀lú bó ló ti ń dábọ̀. wọ́n wá lọ rí kọ́sọ́mà mi kan ní àdúgbò ọ̀dọ̀ ẹni. ó ga ọ. mo wá ní àkínkọjá lójúde ọba ká má lè kí ọba. báwo wà mí ṣe kọ́kọ́. a dúpẹ́ àlàáfíà lára. màmá sọ ọkọ ẹ̀ sí lára ń di o àtìgbà tí mo sọ pé jàmá àti lọ kò tíì padà wálé o. irọ́. mo pe jàmá títí kò gbé èmi gan mo tún ti pe jàmá títí nọ́mbà yẹn ò lọ o. ọ̀rẹ́ mi tí ẹ pa yẹn tì náà báwo lọ̀rọ̀ aṣọ tèmi àti àjọsọ ọ̀rọ̀ pátì. ọ̀rọ̀ pátì yẹn wà bẹ́ẹ̀ àmọ́ nǹkan tí jàmá ń ṣe ó ń yà mí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wàhálà ó ti fẹ́ máa sú mi ọlọ́run mo ti pọ̀rọ̀ yẹn lówe ó ti fẹ́ máa ná ronú gan mo pe jàmá títí kò gbé kọ́ọ̀lù mi. sórí. tí n bá fi ẹnu mi gbóbì fún ẹ má jẹ o àmọ́ tí n bá fi ẹnu mi tí n bá fi sọ̀rọ̀ fún ẹ ó di dandan kó o gbọ́ kó o gbà. ṣé o rí nǹkan tí mò ń sọ fún ẹ níjọ́ kìíní àná? owó pẹ̀lú ojú ìbọn yìí mo gbẹ́ lámọ̀ràn mo ní ọ̀rẹ́ mi ó ṣe ń lọ rèé onírárá o kò kí ṣọkọ tòun o igbá karùn-ún kan ṣé bóun ìdílé. ọ̀rẹ́ mi ló mọ jàmá tí mo fẹ́ láti lọ ni kò lè ṣe bẹ́ẹ̀. ọmọ jàmá orí ẹ náà. má jẹ́ pé mi mo fẹ́ dalé yín rán tó bá kọ wájú sí ẹ̀ kó ta. tó bá kẹ́yìn sí ẹ̀ kó ta tó bá kù wọ nìkan kó o kéwà rẹ̀ pa. mo sọ tèmi náà. ọ̀rẹ́ mi ò ṣe ó dàbọ̀. ó ga ọ jàmá dẹ̀ mọ̀ mí ó mọ̀ mí dáadáa. ọ̀gá àwọn ọkùnrin ṣá. à ń pààyàn ilé yìí ti fẹ́ máa náwó ni o. gbogbo nǹkan tí mo rò ṣó lè jẹ́ jàmá ṣá kò lè jẹ́ jàmá tá a bá ní ẹyẹ nígbó ẹ ká mọ irú nǹkan tó lè ṣe kò lè jẹ́ jàmá ọ̀rọ̀ tí ọ̀rẹ́ mi ẹ sọ̀rọ̀ ṣé òjò ìbọn báyìí. wá ti ṣe ti àwọn fúnmáṣí nǹkan so wàá bọ́ sórí àwọn ìdàgbàsókè nǹkan yẹn iṣẹ́ tí wọ́n náà kì í kókó ní ilẹ̀ tí ó yẹ báyìí sí dákun. Jàmọ́. Mo wà ibi táwọn ẹni mo wá fún. lórí ìgbà tó ṣe jẹ́ kí n bá ẹ̀kọ́ ìṣẹ́lẹ̀ tó máa bá ẹ̀. so bá ṣe fẹ́ ní ọmọ aláwọ̀ àbí bẹ́ẹ̀ náà kò lè jẹ́ bẹ́ẹ̀ mo jẹ́rìí jàmá ọmọ jàmá dáadáa kò lè jẹ́ bẹ́ẹ̀.
ṣá ilé làpótí ń jókòó dèjì. Gaji na ti wẹ̀ ya. Jàmá ńkọ́. Ma yín mi jàmá ni. Yóò tẹ̀ gbédè. Àwọn wèrè wọ́n fi mí gara. Ìgbà kí wọ́n máa fi wá lára. Ọba tó dolówó ló dá tálíkà. Báwo ni? Àtúkọ̀ ọlọ́wọ́ ẹ káàbọ̀. Ṣé ẹ ṣe díẹ̀? Àtúkọ̀ ọlọ́wọ́. Ọ̀gá ẹ̀ ńkọ́. Nísìnyí náà àti ṣègbè tí àwọn ó sáré jáde fún òsì. Wọ́n ti bí wọ́n jáde. Láti gbòó sígbà o. Kò tí lè ju bí ìṣúná ti mẹ́fì àti Wọ́n fi lọ. Àti pé má bẹ̀rẹ̀. Mo sáàmù pé mo máa ń ṣe dáadáa sí i. Bẹ́ẹ̀ bí mo ṣe rí Mo sì mọ̀ mí, inú ẹ̀ ti dùn. Mo ti dá gàrí dànù ní o. Wàláì, kò sí wàhálà. Ọmọ sẹ́kẹ̀tì ẹ̀ gbogbo ọkọ̀ dàbí kan wà láàrin. Ìyẹn lè bèrè sọ, mi ò mọ̀ ń pa àyẹn bò. Sọ̀rọ̀. Ọkọ yín àti ọ̀gá àti ìṣèkìtì. Ó fẹ́ máa torí ìpé nǹkan mi. Ẹ wo èmi ò fẹ́ kàn kọ́kẹ́ lọ sọ́ọ́lé. Sọ̀rọ̀ mi lè dárúkọ ẹ̀ sọ̀rọ̀. Mo máa ń lóyún ìwọléwọ̀de wọn lẹ́nu tó mẹ́ta yìí. Ó ti pọ̀. Ó fẹ́ máa jọ nǹkan tí ẹ sàn. Ó fẹ́ máa jọ bẹ́ẹ̀. Ó fẹ́ máa jọ bẹ́ẹ̀. Wà á kéèké. Ìṣòwàdà ṣe bí nọ́mbà yẹn náà ló ṣe lò. Má sẹ́ndì ẹ̀ sí. Ẹ má gbàgbé o. Sẹ́kọ̀ọ́ káàtì ẹ̀. Àǹtí, báwo ni ó máa rí ẹṣẹ́ kò sí nǹkan kan ọjọ́ ìrìn wa. Àwọn agbẹjọ́ àǹtí mi sùn ní. Àǹtí ẹ̀ bẹ́ẹ̀ ni. Bá béèrè nǹkan lọ́dọ̀ fún àǹtí mi, ó bá ra ọ̀dọ̀ tí bá lọ àti bá béèrè wọn lè bí fún mi. Tí wọ́n bá máa sọ̀rọ̀ ọkàn ní máa gbé lórí, wọ́n máa sọ ń tọ́ ọkọ mi. Ọ̀rọ̀ àǹtí ẹ̀ ó gba sùúrù gan. Báńkì ẹ̀ ṣe máa ń ṣe nù agbọ́kọ lórí pàtẹ́ńtò ní àǹtí ẹ̀ kò sí gbogbo nǹkan tá a bá a sọ ọkọ mi ni o ọkọ mi ni o ọkọ mi ni àwa tá a tiẹ̀ lọ́kọ̀ yìí wo àbúrò ó dà ní ọjọ́ kan báyìí. Ọ̀rẹ́ mi báwo ni? Kí ló wá dojú òfàyàn mọ́ràn kí ó dé? Ó ọ̀rẹ́ mi inú mi ò tán. Kí ló wá fàṣẹ wà? Ṣó mọ̀ pé Túndé ti tó ṣe báwọn tó kù ṣe máa ṣe Túndé ti tó fi mí lẹ̀. Ọ̀gá ọ̀rẹ́ mi. Àwọn ọkùnrin yìí ṣá. Ṣé gbogbo ọkùnrin ò lè jọ jàmá tèmi ni? Ṣẹwà jàmá ń ṣojúṣe ẹ̀ nílé mi lè purọ́ fún ẹ Ṣẹwà. Ó ń ṣojúṣe ẹ̀ ó mọ̀ nǹkan tó tọ́ sí mi ó ń ṣe. Ọlọ́run mo dúpẹ́ gan o. Bí n bá tọ́ ayé wá gan jàmá ni Ọlọ́run èèyàn ní jàmá tó dé tuntun ṣe bẹ́ẹ̀ kò sí wàhálà Ọlọ́run á ṣe èyí tó dáa ọgbọ́n má fi ẹ̀ ronú ọ̀rẹ́ mi Ọlọ́run á ṣe èyí tó dáa ọ̀rẹ́ mi Ṣẹ́wà kí ló dé. Ó tí ì lọ. Àjọ ò gbọ́ nǹkan tí mo sọ. Mo ti gbọ́ nǹkan tó sọ. Má ronú èmi náà lọ́dọ̀ yáde ẹ̀sà mo ní débi àwọn ọmọ ń kọ́. Orí ẹ ná. Ọ̀rọ̀ ẹ̀gbọ́n ẹ̀ ó gba àbójútó gidi gan-an. Máa lọ àwọn àkọ́kọ́. Ok, ẹ ṣeun. Mon patron, bro, ouvre la porte. Jàmá lọ́dọ̀ Kí ló fẹ́ ṣe? Ó fẹ́ ṣí gé. Tó bá ṣiṣẹ́ ẹ̀ tán nìyẹn. Ẹ má bínú màdà. Jàmá àbíkẹ́ ni ẹ ti ń pè é dẹ. ó lọ bí ṣe irú iṣẹ́ òde. Ó tún fẹ́ lọ bá mọ sẹ́kìtì ẹ̀ tàbí. tó bá ṣí gèètì ó tán fẹ́ láyé bá tún tán fẹ́ lọ́rùn. Mọ̀dàmú owó ní pépé ṣẹ́fẹ́ bá lé mi gbẹ́nu. Ẹ̀gbọ́n bí mọ̀dàmú sọ ni pé mọ̀dàmú pàjẹ́ fún mi. Mọ̀dàmú ló ń sọ oṣù pẹ̀lú àbí mi ló ń sọ oṣù. Ọ̀gá ọmọ bínú ẹ bá kó ìrẹsì mọ̀dàmú ọmọ kìíní mọ́lẹ̀ ọmọ rẹ̀ sí máa gbá mi ọmọ sí máa gbá mi ẹ lọ́ọ́ bá yé mi jẹ́ ẹ lọ́ọ́ bá yé mi jẹ́. Àsìkò táwa mọ̀dàmú ló ń pàṣẹ.
ta ni ẹ mọ̀ tójóbìnrin tí máa ń wá ọ̀gá yẹn wá sọ́fíìsì tí ọ̀gá yẹn fẹ́. ọ̀gá náà ò ní obìnrin kankan tó máa wá wọn sí wọn wá ọ́fíìsì ààrẹ fún oníbàárà wọn nìkan. àwọn oníbàárà obìnrin àbọ́kùnrin. obìnrin tó bá dẹ̀ wá òpin kan sọ̀tọ̀ gbogbo àwọn máa ń kó sí ìdùnnú àjọ máa ń ṣe ní tíǹdà lè ṣe. ṣé gbogbo nǹkan tẹ́ ń sọ yìí ó dá yín lójú ṣá. ó dá mi lójú. mi ò parọ́ fún mi táwọn sọ fún mi. báwo lẹ wà. àdúpẹ́ kújọ́ mẹ́ta ṣé èsì àmàrí yín. madam mo fẹ́ béèrè àwọn ọ̀rọ̀ kan lọ́dọ̀ yín ǹjẹ́ èyí lè gba ohun tí ọ̀rẹ́ yín gbà. èmi ò lè gbà o èmi gẹ́gẹ́ bí ẹnìkan mi ò lè gbà mo sì ti kọ́ ọ̀rẹ́ mi títí pé kó sì tí ì ọkọ ẹ̀ débi pé kí ló má ṣe gbé ọ̀nà má ṣe gbà fọ̀kọ ẹ̀. ǹjẹ́ ẹni obìnrin náà. ọ̀rẹ́ mi gangan ni fọ́tò ìrẹ́lẹ̀ ọ̀rẹ́ mi ni. ó tọrọ màmí o. ọ̀rẹ́ mi ni. gẹ́gẹ́ bíi pé a ti rí gbogbo ohun tí ó ṣẹlẹ̀ ṣùgbọ́n bí ọ̀rọ̀ yìí ṣe lọ ìyàwó mi ló yẹ á dá lẹ́bi òun ló lẹ̀bi ọ̀rọ̀ yìí nítorí pé òun ló gbélé rẹ̀ ló gbé ta síta tóun ò bá kó ohun tó yẹ kó bò mọ́lẹ̀ sí yàrá rẹ̀ tí ò gbọdọ̀ rú jáde tí ò bá sọ fún ọ̀rẹ́ rẹ̀ ò ní gbé jáde kó tara eléyìí máa hùwà tí ó dáa òun ló yà dá lẹ́bi àwọn àgbàbọ̀ wo ní tíṣu ẹni bá jìnnà. a máa ń fọwọ́ bò lẹ̀. orí sọ. ẹ̀yìn ni mo bá fojú wo ọ̀rọ̀ owó ẹlẹ́ mo gbọ́dọ̀ mọ̀ pé dájúdájú la bá ń gbohùn yóò dá ọ̀dọ́mọbìnrin yìí ló wà. yẹn ń já láì dáa gangan yẹn ń da hun àmọ́ ju gbogbo rẹ̀ lọ. Jamali ọ̀nà mi dáadáa o kú sùúrù sùúrù rẹ kò ní tán bí sùúrù bá sì wá tán yóò kàn lè ìfọ̀rọ̀dà ìwé là má bẹ̀ àmá bẹ̀rẹ̀ o kò sí pẹ̀lẹ́ṣẹ̀ gba àmá bẹ̀ ṣàkànà. lọ́ba ti bẹ̀bẹ̀ àwọn bá tán. ẹ ṣé mo dúpẹ́ bàbá àgbáyé adalẹ̀ ẹ kú mọ̀ pé iná ni ẹni tí mo gbọ́kànlé gẹ́gẹ́ bí bàbá àtìgbà tí bàbá mi ti kú ẹ náà lẹ ti wà sí bàbá fún mi kò ní bàjẹ́ fún ẹ nìkan ju kó lágbára Ọlọ́run. àná mi bàbá mo dúpẹ́ ní ọwọ́ tí náà ẹ ṣé gan sẹ́kẹ́tì mo kí ẹ̀yin náà ṣé ẹ rí bàbá ẹni tí ọpẹ́ yẹ lọ́jọ́ tòní tá a bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tán. ọlọ́ọ̀tọ́jú lọ́ọ̀yà mi ìrọ̀lú sáwálé àwọn ni wọ́n mú ọ̀bẹ tí wọ́n fi bá wa tú gbogbo ẹ̀ ṣe. òun ló ti gbogbo jẹ́ kí n bẹ níbẹ̀ àìjẹ́ bẹ́ẹ̀ kí ni ìyàwó mi tó fẹ́ kí mi ò ṣe fún iṣẹ́ lọ́sàn-án lóru mi ò fi ń lọ bìtẹ́ tí mo bá táwọn tí mo bá dé ìyàwó mi nílẹ̀ mi. Láyáwálé kò ní bàjẹ́ fún yín inú yá dùn ọkàn yá balẹ̀ kò ní sẹ́yìn kò ní sẹ̀mí yín ilé tí yín náà á tò kò ní dàrú gbogbo ilé tí ó ń dàrú á tò lágbára Ọlọ́run. tí gbogbo ìlú péjọpọ̀ tí wọ́n ń bọ. tí gbọ̀ngbọ̀n rẹ̀ bá ń ká kòkó tó bá ń ká òòṣà lọ́jọ́ tó bá kó ní ẹ̀yìn lọ́jọ́ náà ni ó fàyà gbẹ́rẹ́gẹ́gẹ́ sí ọwọ́ àtọ́ àkílódé tóun nìkan ni nínú ọba wáyé ni. àríwó eléyìí rẹ̀ àfi dẹ́rù pọ̀ lọ́rọ̀ ẹni tó bá ti dé sápá lónìí ó lè dọ̀dá kọ́ bá tán. báwo làwa ṣe lè fẹ́ kí irú eléyìí kó tún máa tọ́ sàṣẹ́ lòmíì tí irú ọmọ ẹ̀ méjì bá wà lábàá wa irú òtún mọ́ wa lórí. ìgbà wo lẹ di igúnnugún tó ṣe pé wọ́n ni mo rí kí wọ́n tún gbẹ bọ̀ ìgbà wo ló dà kàlàmàgbò ìgbà wo ni wọ́n rí ti tẹ̀tẹ̀ ń bẹ̀rẹ̀ tí ń gbẹ́ borí ìrókò ògúndá ọ̀yá wèrè ni. èso oríta èmi ògúndá kan ìjọ̀gbọ̀n kan mo kéré fún ẹ láti kí
àbí ìwé ìṣoríta ṣẹ́yìn ò mọ̀ wípé tí wọ́n bá wá gé mi ògúdá kan ẹbọ tí wọ́n bá gbé lọ sóríta mẹ́ta ọjà kò ní gbà ní nítorí èmi ògúdá kan ìlú ìkan mo ti gbé oríta mẹ́ta ṣépè. sórí tó o bá fẹ́ ṣe dáadáa tó o fẹ́ ṣe dáadáa gẹ́gẹ́ bí ògúdá gbólúgbó gbàgbára ti ń bẹ́lẹ̀ ọmọ bàbá wa Fálékè sórí ó lọ sa ṣe sa ó dàfẹ́ baálẹ̀ tó bá débẹ̀ bàbá baálẹ̀ o ẹ kó lórí àpèrè o èmi ògúdá ló kàn. ìwọ tó ti pé ògúdá kan èyí tó ń pera ló ògúdá méjì. alájẹmọ bá wa ké nílé ayé ẹlẹgbẹ́ rẹ̀ àgbàdájú rẹ̀ o. kankan lewé náà jó ní wàdàwàdà lọ́mọdé tọ́pọ̀ ìtìsí bọ̀ ilé ọ̀pọ̀ ọ̀nà wá ní ṣe wé àràgbà ewé kan lògùn bọ́pọ̀ kan lògùn mọ̀nà hù òkìkì tá gbọ́pọ̀ àró bókìrì ṣàkóbá fojú kan ẹ̀ṣẹ̀ kan láti bọ̀. ẹni bí ọkàn mi ìmọ̀nà àjíkẹ́ ìwọ ni mo fẹ́ràn jù àjíkẹ́ ìfẹ́ rẹ̀ gbà mí wò bí ọtí I love you ìwọ ni mo miss you orúkọ rẹ̀ àjíkẹ́ mo kọ́ sétí òkun omi òkun gbé lọ mo gbé sínú ọkàn mi ibi tí kò lè parẹ́ mọ́.